ilé ti dẹ́rù bọ́ lọ́rọ̀ lọ́tọ̀ mo ti ṣí Yorùbá sọ. Kónkó lórí àwo. gbogbo òpó ti ṣẹ́ báyìí Sango báyìí o. Gbogbo òpó ti ṣẹ́ báyìí o, wàhálà ti wà. Èyí ni fọ́nrán tó ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Kónkó lórí àwo TV. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé à ń wọnú àsìkò òjò lọ báyìí, ẹ jẹ́ kí mùtúmùwà wa gbogbo ẹ jẹ́ kí a kíyèsí ara, torí pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ ní ìlú Sango ní ìjẹta tí ó sì ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Kò tiẹ̀ tún wá ń ṣe dúkìá tí ó wà ní agbègbè ọ̀hún, bí kò ń ṣe àwọn dúkìá míì tí ó ń kọjá ní ojú pópó ní ìlú Sango. Ẹ jẹ́ kí a kíyèsára gbogbo àwa tí a bá mọ̀ wípé à ń dalẹ̀ nù. Ẹ jẹ́ kí a ṣọ́ra bí a ṣe ń dalẹ̀ nù, ká má ṣe dalẹ̀ sí ojú gọ́tà àbí ibi tí ò yẹ kí ilẹ̀ wà. Tí a bá sì ń jáde, Ọlọ́run ọba kò ní jẹ́ ká jáde lékú lọ́wọ́. Ẹni tí a dágbére fún kò ní mọ ibi tí a lọ. Ìjáde wa, ìwọlé wa yóò máa yọrí sí ayọ̀. Ohun tí à ń jẹ là ń wá, a ò ní pàdé ohun tí ó padà jẹ wá. Láṣẹ Aláòràbí. Ẹ jẹ́ kí a ṣọ̀ṣe o, àsìkò òjò là ń wọ̀ lọ yìí o. Gbogbo Sango kí ló ṣẹlẹ̀, gbogbo pọ́ọ̀lù ti wó tán. eléyìí mọ́lé wọ̀.